ẹ ṣé o ẹ̀yin yẹn Ramoni Adégòkè àwọn Adégòkè kọ́ ló náà Adégòkè Adédoyin ẹ̀yin yẹn Ramoni Adégòkè Adédoyin ẹ ṣé adúpẹ́ o ẹ̀yin tí Odùduwà University ẹ ṣé o ẹ̀yin tí Hilton Hotel arọ́wọ́ yín o ẹ̀yin tí yọ sí yunifásitì rẹ̀ tó wà ní Ghana ẹ̀yin tí tó wà káàkiri àgbáyé aláàrọ́wọ́ yín sẹ́ẹ̀ arọ́wọ́ yín ẹ ṣé gan ni o ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà jákèjádò àgbáyé mo kí yín o ẹ̀yin ọmọ bíbí ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ mo kí yín ẹ jẹ́ kí n máa fàsìkò dúpẹ́ lọ́wọ́ sẹ́nitọ́ Muhammed Kọ́lá Balógun sẹ́nitọ̀ tó ń ṣojú ẹkùn ìdìbò Ìdó àti Ìbàràpá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ mo ti rí ọwọ́ yín mo ti gbọ́ àwọn nǹkan kan tẹ́ ẹ ṣe adúpẹ́ o Ọlọ́run á dúró tì yín o tí èèyàn bá nǹkan kan wà tí ò ṣe fi hàn lẹ́ni a ti rí òkú Timothy Adégòkè àti rókù ẹ̀ number 1 tí mo kọ́ fẹ́ sọ fún wa ni pé kò ṣe MBA ní Timothy Adégòkè ń ṣe ní University of Ife ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University executive MBA ló ń ṣe executive MBA ẹni tó bá mọ nǹkan tán pè ní executive MBA yóò mọ̀ wípé olú ọmọ ni Timothy Adégòkè ọmọ wọn nílùú Èrúwà Òjòkó Àgbẹ̀dúdú orí òkè ilé àkùkọ gàgàrà kíkọ lérúwà àgbẹ̀nídájà wọn. Timothy Adégòkè ó fẹ́ dàbí àwọn Dr. Ismail Adéwùsì Timothy Adégòkè ó fẹ́ dàbí bàbá wa Adéṣeun Ògúndóyin nílùú Èrúwà Timothy Adégòkè ó fẹ́ di ògo ìdílé ó fúnra rẹ̀ ó discipline ara rẹ̀ ó jìnnà sí àwọn nǹkan tó lè fààyàn sẹ́yìn nínú ayé tó bá ṣe pé ọkùnrin míì ni ló ń lọ ṣerú nǹkan tí Timothy Adégòkè ń lọ ṣe níbi tó wà yẹn ni obìnrin ó wà pẹ̀lú ẹ̀ lóòótọ́ yẹn very disciplined straightforward calm ọmọlúàbí èèyàn ni Timothy Adégòkè nìkan ló wà lóòótọ́ yẹn tó dá lodge síbẹ̀ ibẹ̀ náà ló dẹ̀ máa ń sùn ní gbogbo ìgbà tó bá lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ìwádìí fi yé wa wípé Timothy Adégòkè ó ti ń sùn bẹ̀ tẹ́lẹ̀ kódà ó ní receipt hotel yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti sùn sẹ́yìn orúkọ wọn ni wọ́n máa ń pe Ramoni Adédoyin Adégòkè ṣé ẹ gbàgbé pé òun náà wà nínú àwọn tó bá Ọọ̀ni tilé Ifẹ̀ tí wọ́n jọ du ipò pò náà fẹ́ jẹ Ọọ̀ni Timothy Adégòkè ó mà ṣe o fọ́tò ìyá rẹ̀ ni mo fi hàn yín lọ́sàn-án yẹn tẹ́ ẹ rí yẹn lórí òpó wa yìí ẹ wò bí ìyá ẹ ṣe rí ẹ wò bó ṣe dà bí ìyá ẹ ṣe jókòó nìyẹn lásìkò tí honourable Ògúndóyin tó jẹ́ speaker Ọ̀yọ́ State House of Assembly àsìkò tí wọ́n lọ kí ìyá ẹ̀ nílé ilẹ̀ rí wọn nínú ilé wọn yẹn that is the house ibi tó ti dàgbà nìyẹn tó ti struggle wọ́n ṣe kúrẹ́ nìkankan tọ́ ó struggle ọmọ kò làkọ̀ságbé ni agbẹ́kú abaniyá àti bàbá rẹ̀ orúkọ tí wọ́n máa ń pe Adégòkè Adédoyin the suspected murderer torí suspected náà lásìkò báyìí torí investigation lọ lọ́wọ́ orúkọ tán máa ń pè é tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí máa ń sọ aṣọ pé olówó sohun gbogbo tán ìyà ní ọjọ́ ọmọ tálíkà ọ̀rọ̀ tó máa ń sọ nìyẹn ó máa ń sọ pé tó bá ṣe tì ilẹ̀ ni ó gbé ìyẹn Ramoni Adédoyin Adégòkè ẹni tó ní hòtẹ́ẹ̀lì tí wọ́n pa Timothy Adégòkè sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ wípé bóyá iṣẹ́ tá à ń ṣe yìí nǹkan tá à ń ṣe yìí àfi jeopardize investigation we are not jeopardizing any investigation this can never disturb any investigation from the police side your investigation apart this is our own job àwa ọmọ kígbe ni tí justice máa fi wà done ìgbé táwa ń ké ni wípé justice must be done
tí n bá dẹ̀ tí ń gbọ́ information yẹn màá máa fi tó yín létí. Gbogbo gbìyànjú yín láti hack account mi, gbogbo gbìyànjú yín láti remove post tá a ṣe, ẹ ti remove àkọ́kọ́, a tún ti gbé kejì sí, ìmí ni mo tún ṣe yìí títí tí justice máa fi done, tí Timothy Adégòkè tó fi máa rí justice gbà, a ní kúrò lórí ẹ̀. Ìyàwó ẹ̀ ọmọ kékeré níyàwó ẹ̀, bàbá àbèjì ni Timothy Adégòkè, àwọn ọmọ rẹ̀ kéré. Ẹ lè imagine báwo ọmọ ọkùnrin tó ń kàwé tó ń struggle tó wá jọmọ 37 years, ẹ lè imagine báwo lọmọ rẹ̀ ṣe máa rí. Wọ́n ti wá fi tó wa létí pé Adégòkè Adédoyin ti mọ̀ wípé Oríyọmí Hamzat ó ti take over, ó ti ní interest nípa iṣẹ́ yìí. Wọ́n dẹ̀ ti gbé àwọn sójà wọn, kìí ṣe sójà gidi o, kìí ṣe Nàìjíríà sójà o, ẹ̀jẹ̀ púlẹ̀, àwọn unscrupulous elements tán máa ń lò, wọ́n ti gbé wọn kalẹ̀ pé kán máa dì pẹ̀lú àkáǹtì Oríyọmí Hamzat page. Ẹ lè rí nǹkan kan ṣe sí mọ́, ẹ yọ tànà àtúndà padà, ẹ lérè lè yọ. Ojú ní ti náà sàn, gbogbo ẹni tó bá fẹ́ bá yí ọmọ nìkejì jẹ́ ojú máa ti ni. Kí ni ẹ rò pé ń ṣe? Níta gbọ́ ta fẹ́ sọ ni o, ẹ̀yin ọlọ́pàá kẹ́lẹ́ bá ṣiṣẹ́ lé lórí ni o. Ẹ ti gbàbọ̀dè, tó rà wà pẹ̀lú yín lénìí, bó tiẹ̀ jẹ́ pé Oríyọmí lẹ̀ ń wá, but a wà pẹ̀lú yín lénìí, ẹ ti gbàbọ̀dè. Ṣùgbọ́n information tó tẹ̀ wá lọ́wọ́ ni wípé Timothy Adédoyin, Ramani Adédoyin Adégòkè, àwọn èèyàn rẹ̀ lọ ṣiṣẹ́ pé níbi autopsy report ibẹ̀ làwọn fẹ́ gọ sí. Ṣé ń gbọ́ mi ẹ̀yin èèyàn? Wọ́n níbi autopsy report làwọn fẹ́ gọ sí. Ẹ má gọ síbi autopsy report, àṣírí ti tú, ó ti tú nìyẹn. Àwọn ọmọ ìgboro wa ní tíṣẹ́ bá ti já, ó ti já nìyẹn. Aláyé já jẹ́wọ́, iṣẹ́ ti já. Adédoyin, iṣẹ́ ti já. Because question àkọ́kọ́ tá a béèrè tẹ́ bá gbé autopsy report wá pé Timothy kú sínú yàrá, á bi í léèrè pé báwo ni Timothy ṣe kú sínú yàrá? Ṣé òfin tó dá ilé ìtura sílẹ̀ hotel, ṣé kò sọ wípé bẹ́yẹn bá kú sínú yàrá bẹ́yẹn, the first thing to do is to report in the police station? Unfortunately for you, police station ẹ wà lára police station tí ẹ lè report sí, ó wà lára àwọn police station táwọn ẹbí rẹ̀ kọ́kọ́ lọ nígbà tí wọ́n ń wá, tí ò sí report kẹ̀kẹ́ pé èèyàn kẹ̀kẹ́ kú sí hospital yín. Number 1 nìyẹn. Ẹ sí hotel yín. Number 1 nìyẹn. Gbọ́ pé gbogbo ẹ̀ náà ló tiẹ̀ ní. Number 1 nìyẹn. Number 2, kí ló dé tẹ́ yọ orúkọ ẹ̀ kúrò nínú lọ́jà búùkù, orúkọ ibi tẹ́ ẹ mọ̀ kọ orúkọ àwọn tó bá lọ́ọ̀jì sí, kí ló dé tí wọ́n yọ orúkọ ẹ̀ kúrò ń bẹ̀? Question number 2 nìyẹn. Number 3 ni pé receptionist téèyàn máa kọ́kọ́ kàn, ó deny wípé Timothy ò lodge sọ́dọ̀ àwọn until the investigation from the bank account reveal pé ó send owó séèyàn kan, táwa rí pé orúkọ ẹni tó send owó sí yẹn ó wà ní hòtẹ́ẹ̀lì yín tó jẹ́ tó máa gbowó wọlé. So that means tíga yẹn bá san owó with hand ni, àní rí mọ́, àní retrace. Kí ló mú fóònù rẹ̀ ìgbà tó kú? Kí ló mú fóònù ẹ̀ tí fóònù ẹ̀ fi fly láti Ifẹ̀ dé Ràgbìjí Èdèjìgbò? Báwo ni fóònù ẹ̀ ṣe Èdèjìgbò lọ́wọ́ àfáà tó mú lọ? Tó yẹ pé gbà tán bẹ̀rẹ̀ sí ní pé níṣẹ́ ló ju fóònù síbì kan tó padà ju fóònù. Ẹ máa gbọ́ mi lọ o, ẹ̀yin èèyàn. So gbogbo àwọn ìbéèrè la fẹ́ kẹ́ ẹ máa béèrè. Gbogbo ẹ̀yin tí ẹ ní fojú sunkún ọmọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá support kí Timothy Adégòkè kó rí justice gbà against àwọn apààyàn tí wọ́n ń pera wọn léèyàn láwùjọ wa. Táwọn sọ pé bàbá kẹ̀ èèyàn dé tó dàgbà pé wọn kì í ṣèèyàn. Ẹ tún gbà kan sí, wọ́n deny pé òsùnbẹ̀, àwa ti rí òkú Timothy. Tí èèyàn bá jorí ahun tó bá rókù bọ̀bọ̀ ẹ̀ yóò sunkún. Facebook kò lè agree pẹ̀lú wa tá a bá post ẹ̀. Facebook can never agree with us. Tó bá yẹ kó ó kú normally, tó bá pé ó kú ikú gidi tí àwọn tó ní hotel yẹn tí wọ́n lè defend ẹ̀ ní,
wọn ní gbé ọmọ ọlọ́mọ kán fi aṣọ yìí kán gbé sínú páálí kán lọ sí ọlọ́pàá mélòó ló wà ńbẹ̀ nígbà tí wọ́n ń sin law enforcement agency wo ló wà ńbẹ̀ nígbà tí wọ́n ń sin right wo ni anybody ní láti gbé ọmọ ọlọ́mọ bẹ́ẹ̀ kó lọ sí irú autopsy report wo la wá expect tó lè exonerate Adédoyin please tell me irú autopsy report wo la expect tó lè exonerate Adédoyin àti àwọn tẹ́ jọ ń perpetrate evil act yẹn. Let's keep asking ourselves. See, a lot of people ló ti kú bẹ́ẹ̀ yẹn tó jẹ́ wípé ó kú gbé nítorí pé àdákẹ́ àsọ̀rọ̀. Ẹ máa sọ fún wa pé we should be waiting for the result of the investigation from the police. Does that mean the police only the police can investigate matters? Ṣé nítorí pé àwọn ni wọ́n ní right láti arrest ni? They are the one that has the right to arrest and prosecute. That is the only edge they have over journalists. Journalists too can investigate matters. No, we are investigating as police are investigating at the same time. Come out with autopsy reports that support any owner of the hotel to just take someone that lodged in the hotel to the bush and bury him like ordinary lizards. tó bá ṣàdìẹ gan ni wọ́n bẹ́rì bẹ́yẹn inú òbí àwọn tó máa ń jáde ẹ gífà pé kí ló tẹ̀ gbé fáwọn káwọn jẹ like ordinary lizard. What are you telling me? A woman being like you have your own children. Àwọn ọmọ tiẹ̀ wọ́n ń ṣiṣẹ́ nínú University Odùduwà University now. University tó dálẹ̀ yẹn àwọn ọmọ tiẹ̀ ń ṣiṣẹ́ ń bẹ̀ now. Ẹ̀yin tẹ́ ń bá blọ́ọ̀kì pages tẹ́ ń bá remove post ṣé ẹ lè gbàdúrà kọ́ ọmọ tí yín kú dànù bọ́ ṣe pọ̀ ọmọ ọlọ́mọ yẹn. Ẹnikẹ́ni tó bá support ẹ̀ tó bá support Adédoyin Rahman ìtò ṣẹlẹ̀ sí Timothy Adégòkè iná ṣẹlẹ̀ sọmọ onítọ̀ irú ẹkún tí àwọn tó bí Timothy Adégòkè ń sun iná ní náà máa sun. So we should fold our arms and keep looking at you kẹpẹ gbogbo wa tán. Is that ṣé Fúlàní nìyẹn? We are fighting against some people wípé wọ́n ń pa wá ẹ̀yin náà tún pa wá ṣé Fúlàní ni Fúlàní ló lò tẹ̀ yẹn Fúlàní ló lọ sí bẹ́ẹ̀ Fúlàní ló ba ayé ẹ̀jẹ̀ bẹ́ẹ̀. Wà á sọ pé afẹ́ Yorùbá àwọn Yorùbá náà là ń para wa ṣé onírun la Yorùbá kọ́ nífẹ̀ẹ́ can you imagine that? Ẹ jọ̀ọ́ ẹ bá mi post ẹ ẹ bá mi repost ẹ ẹ bá mi share ẹ distribute ẹ ẹ jẹ́ kó fly as usual. I'm still coming back tomorrow to give you the feedback provided I have another cogent things that I have to say tomorrow. But today mo gbọ́ pé wọ́n fẹ́ capitalize wọ́n fẹ́ doctor autopsy report. Wọ́n fẹ́ doctor autopsy report. Ramani Adédoyin sì sọ wípé olówó ṣe ohun gbogbo tán. Àwọn èèyàn ẹ̀dẹ̀ ti báàkì ẹ̀ láti máa ṣe aburú fún anybody tó bá ṣe tán láti expose wọn. Ẹ ṣé púpọ̀. Ẹ tún ṣe àìbẹ̀ ṣe àtijẹ́ta àti tàná.